ਆਇਆ ਗਾ ਬਰੇ ਨੂੰ ਮੋਸੋ ਮਤੋ ਤੁਸੈ ਗੇ ਪਹਿਲਾ ਜੋ ਖਲਮ ਕੋਨੀ ਦਾ ਫੋਈ ਬੁੱਬੂ ਮਤੋ ਬਾ ਦਿੱਦੇ ਮੈਂ ਕੋ ਵੇ ਬੀ ਜਾ ਜੋ ਖਲਮ ਕੋਨੀ ਦਾ ਫੋਈ ਐਵੇਂ ਦੀ ਮੋਸੋ ਨੋ ਕੋਨੀ ਦਾ ਫੋਈ ਮੀ ਨੋ ਬੁੱਬੂ ਮਤੋ ਉਹ ਵੀਡੀਓ ਹੀ ਵੋ ਨੋ ਕੋਨੀ ਦਾ ਫੋਈ ਬੁੱਬੂ ਮਤੋ ਕਮੈਂਟ ਲੋ ਵੀਡੀਓ ਹੀ ਕੋਨੀ ਦਾ ਫੋਈ ਬੁੱਬੂ ਮਤੋ ਆ ਸ਼ੇਅਰ ਵੀਡੀਓ ਹੀ ਕੋਨੀ ਦਾ ਫੋਈ ਯੈਸ ਕੋਨੀ ਦਾ ਫੋਈ ਬੁੱਬੂ ਵਾ ɛyɛ kɔlɔmɔ asoɛ wɔn kò ní da fún yín asoɛ wɔn kò ní fi ti yín aso balujɛ kò ní da fún yín ikú òjijì kò ní da fún yín wàhálà kò ní da fún yín gbogbo ìtẹ́ bá tún gbìyànjú alájọ kɔlɔmɔ asoɛ wɔn kò ní da fún yín asoɛ wɔn kò ní fi ti yín asoɛ wɔn kò ní saizi yín aso kú kò ní da fún yín aso wàhálà aso dàmú kò ní da fún yín ẹbí kẹsí mo ń sọrọ yìí kò ní da fún mi aso ẹwọn kò ní da fún mi aso ẹwọn kò ní fíìtì mi aso ẹwọn kò ní sáìzì mi aso dàmú kò ní da fún mi aso balùjẹ kò ní da fún mi aso ẹsìn kò ní da fún mi ìwọ tó mo fídíò yìí náà tí wàá ṣí ẹ rẹ ìwọ náà aso ẹwọn kò ní da fún ẹ aso ẹsìn kò ní da fún ẹ aso balùjẹ kò ní da fún ẹ aso àìsàn kò ní da fún ẹ ikú òjijì kò ní da fún ẹ gbogbo pátápátá náà ìbànújẹ kò ní da fún wa aṣọ ẹwọn kò ní da fún wa aṣọ ẹsìn kò ní da fún wa aṣọ ìbànújẹ kò ní da fún wa ọlọlá haúlà wàlá kùwàtà ìlà bíla ìlà ìlà ẹsìn. ẹ má gbàgbé ẹ tẹ bá ní diago high blood pressure or diabetes ètò máa kí ọrẹ tán pátápátá tẹ ẹ ní gbọmọ 100% sure 100% confirm with no doubting tó já sí wípé tẹ bá lò ó ó máa kí ọ àìblọ pẹṣọ yẹn ọdẹ apẹtìsì yẹn á kí rẹ pátápátá tẹ má gbàgbé kó ṣe yín rí ká àìblọ pẹṣọ yẹn kó ti lo 10 years 15 years lára yín ó máa kí ọ rẹ pátápátá confirm ni o kódà kó ti lo 30 years ṣe rí àgbóyá agábàdí confirm kí ni ti tẹ àgbóyá agábàdí fi confirm ọlọ́gbìyá agábàdí jogún àgbólé ni agábàdí jogún àgbólé rẹ mọ pé ikọ̀ àjogún bá confirm ni ayi bi ọkọ ṣẹtẹ ìwúyẹn dẹpẹtì ṣẹtẹ ìwúyẹn ó ní bí àwọn bàbá wa ṣe ń tiri tiẹ kó tó pẹ́ òyìnbó dé yes gbogbo àwọn 100% national app táwọn bàbá wa lò òun làwọn jogún mo ṣe sọ fún yín pé mo tó bá nídìí ayi bi ọkọ ṣẹlẹ ṣe ẹni dẹpẹtì sí mi tètè kọ sí agábàdí o àgbógbó ọkàn fún àm lẹyìn tá a ṣe fẹ́ fún àwọn èèyàn tí wọ́n lò tó dúpẹ́ fọlọ́ yes mo ṣe máa fi ìwé kẹlẹ pírípẹ ojoojú àgbọnlé ọrọ ẹnukọ tí wọn fi wí ọyìn ìbára pé ìwé yìí ìwé àwọn kíni ìwé àwọn bàbá ayé àtijọ lẹ ń wò yìí àwọn ọmọ 1990 àbá irú ìwé yìí láyé àwọn ọmọ 2000 àbá irú ìwé yìí láyé àwọn bàbá ayé àtijọ ni wọn lò irú ìwé yìí ìwé tí wọn wò yìí from A to Z àgbọlókún bẹ tí wọn bẹ̀rẹ̀ sí ni ṣe fún yín sìn ẹ rí i pé writing ni gbogbo àgbọ̀tọ́dẹ̀wà pátá kọ̀ǹfàmù ni ọ̀làpọ̀ jẹ́ ìkun àjogún bá tó pé àwọn bàbá bàbá yà àtijọ́ ni wọ́n lò ó dẹ̀ tẹ̀mí lọ́rùn bẹ́ẹ̀ tí mo jogún ẹ̀ ọmọ mi jogún owó ọmọ mi jogún ilé ọmọ mi jogún pátá ṣùgbọ́n èmi mo jogún àgbọ̀nlé ni ó dẹ̀ tẹ̀mí lọ́rùn bẹ́ẹ̀ láti lè fi ṣàfàdé fún gbogbo ayé wọ́n tó bá ìwọ ọkùnrin tí kò ọmọkùnrin ẹ kéde jọjọ yé lọ ọmọ 40 years 30 years tí kò ọmọkùnrin ẹ gẹbi ọmọ 5 years ọmọ 2 years tètè kàn sí yàgàn bàdí o sọ pé àwọn obìnrin ó máa sá fún ẹ ìwọ obìnrin tó ti pẹ́ lé ọkọ tó lóyún àwòdà lẹ́yìn bí a fáibọ́ọ̀ ní ìjẹ́kọ́ yún dúró sí lára bí a infection ni bí a tún block yìí tètè kàn sí yàgàn bàdí o àgbọ̀bọ̀ àkọ́fàmù tí wàá lò kódà kí fáibọ̀ tètè kàn sí agábàárí tètè mẹ́sẹ̀gì mi lórí whatsapp wètè ọ́dà fún tiẹ̀ lórí 091-3840-3276 091-3840-3276 tó bá pẹ́ direct kò ní lọ orí whatsapp kò tún lè pè ọkọ mẹ́sẹ̀gì lórí whatsapp. aṣọ ẹ̀wọ̀n kò ní da fún gbogbo wa aṣọ àbùkù kò ní da fún gbogbo wa aṣọ ẹ̀sìn kò ní da fún èmi àti ẹ.